tó ǹjẹ́ lórúkọ ọlọ́run olódùmarè ọba tí bá ní ṣèyí tó ṣòro nínú ayé ẹni òun lèmi Abíọ́dún ọmọláwuyì òun ni mo fi ń kí gbogbo wa pátápátá wípé àtúkọ̀ ọjọ́ méjì àkọ́ ọjọ́ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dùn bí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi dìbò lórí ìwé tí mo ní èwo ní ká tún kà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dìbò pátápátá láṣẹ ọlọ́run olódùmarè àníṣó ara wa o. Lẹ́yìn tẹ́ dìbò tán, ìwé ìtàn àkàgbádùn tó jáwé olúborí nínú gbogbo àwọn ìwé ìtàn àkàgbádùn tí mo fi síta, òun ni ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ ọ̀nà òmìnira, ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Ìwé ọ̀nà òmìnira òun ló gbé igbá orókè, òun ló jáwé olúborí nínú àwọn ìwé tí ẹ dìbò fún. Ìwé ọ̀nà òmìnira yìí òun ni ìwé tí ẹ dìbò fún jù. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín Abíọ́dún ọmọ bàbá tó ń jọ́ Láwuyì, òun ni mo kọ ìwé náà. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú lórí ìwé ìtàn náà, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n máa fi dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Ọlálékan tí wọ́n ń bẹ ní Akínpẹ̀lú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ̀ ní mọ̀nira. Bákan náà òun ni mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Ayọ̀ọ́lá Akínkùótù. Bàbá yìí náà wọ́n jọ mí lójú púpọ̀ púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi kí bàbá mi àròpọ̀ ire, bàbá báyé bá ń jáyé, ẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀ láṣẹ Olódùmarè, ẹ̀ ní ṣìṣe o. Bákan náà òun ni mo kí bàbá mi Àbáyọ̀mí Òdùgà. Bàbá, mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yín. N ò ní gbàgbé ẹ̀gbọ́n mi Abọ́lájí Fálayè. Báyé bá ń jáyé, ẹ̀ ní ṣìṣe o láṣẹ Ọlọ́run Olódùmarè. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá lágbára Ọlọ́run Olódùmarè, lágbára àwọn tó Olódùmarè kólé ayé lé lọ́wọ́. Adóṣùṣù kì í nìkan ṣayé, ẹ̀ ní nìkan ṣayé yín o láṣẹ Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ bá pe ẹyọ ẹnìkan ṣoṣo, igbe ẹni òun yóò máa jẹ yín. Èrò ọ̀nà wọn ìyá ilé alákàn mú mi, ibi ò ní yà lọ́dọ̀ ẹnìkan ọ̀kan yín láṣẹ Olódùmarè. Àtọ́jú àtẹrùn ilé alákàn kì í gbẹ. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní wówó tì nígbà kọ̀ọ̀kan, ọwọ́ yín ò ní kàṣàlẹ̀ àpò. Bẹ́ẹ̀ bá ti ń tọwọ́ bàpò, ẹ máa rówó mú jáde ní o láṣẹ Olódùmarè. Ire, ayọ̀, ìdùnnú kò ní wọ́n lọ́dọ̀ ẹnìkan ọ̀kan yín. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátá. Ìwé ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Àkíyèsí pàtàkì: gbogbo orúkọ ènìyàn, ìlú tàbí orúkọ ibikíbi tí a lò nínú ìwé yìí kìí ṣe ti ẹnìkan tàbí ti ibikíbi. Orúkọ àròsọ tàbí ìnagijẹ lásánlàsàn ní gbogbo rẹ̀ jẹ́. Nítorí náà, ẹnikẹ́ni tàbí ìlúkìlú tí àwọn orúkọ wọ̀nyí bá tirẹ̀ mu, kí ó fi oríjì wá, torí bá a bá jẹ̀kọ àá foríjì wé ni. Àwọn orúkọ tí a lò nínú ìwé yìí ó jẹ́ ògidì àròsọ pọ́nbélé. A ò ní ẹnikẹ́ni lọ́kàn rárá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín Abíọ́dún ọmọláwuyì, òun ni mo kọ ìwé yìí gẹ́gẹ́ bí mo ti wí. Ọdún 2020 òun ni ìwé náà jáde. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọdún 2019 òun ni mo kọ ìwé náà, ṣùgbọ́n síbẹ̀ ọdún 2020 òun ni ìwé náà tó jáde. Orí kìíní òun la ó ti bẹ̀rẹ̀ báyìí. Àkọlé wo ló ń bẹ ń bẹ̀? Akọni ọkùnrin. Akọni ọkùnrin. Ẹ máa bá mi ká lọ. Èrò pọ̀ lọ jàrá, wọ́n pọ̀ bíi bàbá èṣùá, wọ́n lọ bẹ̀rẹ̀ bí iyanrìn etí òkun. Bẹ́ẹ̀ ni wọ́n ń rojọ́ fatafata bí ẹyẹ oko. Wọ́n ń hó gùdùgùdù bí ọbẹ̀ inú apẹ. Ẹ̀ẹ̀kan náà òun ni gbogbo wọn sinmi àròyé. Gbogbo wọn pa lọ́lọ́ bí adágún omi. Wọ́n tilẹ̀kùn ètè bí ẹni tilẹ̀kùn ọgbà ẹ̀wọ̀n. Àdìgún gun pèpéle kan báyìí. Ìgbà tí gbogbo wọn rí bó dé, òun ni wọ́n ti dákẹ́ fẹ́mú. Àdìgún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọ̀dọ́ tó ń díje fún ipò ààrẹ. Àdìgún orí ò yẹ kùmọ̀, àtàrí ò yẹ kóńdó, akékaka akékòró, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ láì bẹ̀rù ìjà. Àdìgún tó láyà títí tó gbá eégún lójú. Ó ta èso ọ̀dàrà láyà. Ó ní kò sí tí ẹnìkan lè fi òun ṣe. Ṣùgbọ́n ó jọ pé ohun tí àgbà rẹ̀ fi ń jẹ̀kọ ó ń bẹ lábẹ́ ewé. Torí ènìyàn tó ní Ṣàngó ò lè jà, arékọ́ ni onítọ̀hún lè sá. Ó mọ ètùtù tí wọ́n fi ń tu olúkòso ni. Bí Àdìgún ti gun pèpéle tán, ó di ìkúùkù ọwọ́ ọ̀tún, ó na ọwọ́ náà sókè, ó pariwo pé ọjọ́ ọ̀la wa. Gbogbo èrò tó dúró wọ́n sì dáhùn pé òní òun ló bẹ̀rẹ̀. Àdìgún ní ẹ ṣeun, mo dúpẹ́. Inú mi dùn púpọ̀ pẹ̀lú bí mo ṣe rí gbogbo yín yìí. Mo ní ìgbàgbọ́ púpọ̀ nínú àdúrótì yín. Bí ẹ bá lè dúró tì mí títí dé òpin bí ìgbẹ́kẹ́ ti fọwọ́ ti lé, dandan ni kí a dé ilẹ̀ lérí.
ṣé ẹ mọ̀ pé bí gbẹ́kẹ́ bí wọ́n bá kọ́wọ́ ti ilé ò lè wó. Àti gba ẹ̀tọ́ wa padà kì í ṣe ojúṣe mi nìkan, ojúṣe gbogbo wa ni. Orílẹ̀-èdè yìí dàgbà lásán ni a ò kúrò láròbó. Alómi nílé òrùngbẹ́ ń gbẹ wá, alépo a ò répo lò. Àfi ọjọ́ tí a bá fẹ́ dáná sunlé tàbí dáná sun ara wa. Aláṣọ nílé à ń sùn ní hòhò, alépo à ń jàtẹ́, ọmọ ẹlẹ́ran wa ó wá ń jẹ egun. Àwọn arúgbó ọjọ́ tó ń ṣàkóso nílẹ̀ yìí wọn ò rí ti àwọn ọ̀dọ́ rò rárá. Wọ́n ti jẹ ayé àwọn ọmọ wọn gan máyé tiwọn. Wọn ò bìkítà fún àwa mẹ̀kúnnù, pàápàá àwa ọ̀dọ́. Wọ́n ń tàn wá jẹ pé àwa ni aṣáájú ọjọ́ ọ̀la. Láti bí 40 ọdún sẹ́yìn òun ni wọ́n sì ti ń parọ́ tàn wá. Bẹ́ẹ̀ òun ni wọ́n kọ̀, wọn ò fẹ́ kúrò ní ìjọba. Wọ́n fi àgbò fẹ́gún, wọ́n kọ̀, wọn ò fi okùn rẹ̀ sílẹ̀. Wọn ò fẹ́ kí àwa ọ̀dọ́ kí a rí ọ̀nà lọ rárá. Ọmọ ọgbọ̀n ọdún kò tíì lè ṣe ìgbéyàwó nígbà tí kò ní iṣẹ́ gidi lọ́wọ́. Ṣé ènìyàn wa lè fẹ́yàwó sínú ebi ni? Àwọn ọmọ tí wọ́n sì ń jayé fàmílétè kí n tutọ́. Bẹ́ẹ̀ làwọn òbí wọn ń jàǹfààní òfin àṣẹ̀málù. Ẹ̀rín ló sì kù tí gbogbo wọn fi wá rín. Èyí tó tilẹ̀ ń dùn mí jù ni pé àsìkò tí ètò ìdìbò bá ń wọlé bọ̀ òun nìkan ni wọ́n máa ń súnmọ́ mẹ̀kúnnù. Bí wọ́n bá ti rí ìbò wa gbà tán, ó tún di gbére ṣòkòtò wèrè. Orúkọ wọn lásán ló kù tí mẹ̀kúnnù yóò máa gbọ́. Èéfín iná lásán ló kù tí mẹ̀kúnnù tó dìbò fún wọn yóò máa rí ojú òní tó lùkòso wọn. Ọ̀bọ ògọ̀ mọ́, àsìkò ti tó tí a fẹ́ gba ẹ̀tọ́ wa padà lọ́wọ́ wọn. Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwa ara wa òun náà ni a ó jà fún ara wa. Bẹ́ẹ̀ sì ni ojúbọ̀rọ̀ kò gba ọmọ lọ́wọ́ èkùrọ́. A ní láti dúró ṣinṣin kí a sì fìmọ̀ ṣọ̀kan. Mo fẹ́ kí ẹ mọ̀ pé òṣùṣù ọwọ̀ òun ló lè gbálẹ̀ kó mọ́. Àgbájọ ọwọ́ òun la fi sọ̀yà. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé àìrìnpò ejò òun ló ń fìyà jẹ ejò nígbó. Torí bí ọká bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí àgbẹ̀ ìjòlá àti àgbádú tí wọ́n ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ bọ̀ lẹ́yìn, bàbá ta ni yóò láyà tí ó gbégi sí ọ̀pọ̀lọpọ̀ ejò nínú igbó. Gbogbo wọn pariwo pé kò sí. Ẹnìkan tún sọ̀rọ̀ lẹ́yìn pé kò sí ọmọ náà tí yóò jẹ ọṣẹ. Àdìgún tó ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní gbogbo yín lẹ mọ̀ pé ètò ìdìbò sí ipò ààrẹ ó kù oṣù 4 péré. Mo fẹ́ kí ẹ mọ̀ pé gbogbo ọgbọ́n òun ni wọ́n ti ń dá láti ṣèrú ìbò. Torí wọ́n mọ̀ pé àwa ọ̀dọ́ a ò ní gbà lẹ́rọ̀. Wọ́n mọ̀ pé a ti jí lójú oorun. Èmi ti sọ fún wọn o pé gbogbo ọgbọ́n tí wọ́n bá mọ̀ òun ni kí wọ́n ó dá. Gbogbo ète tí wọ́n bá mọ̀ òun ni kí wọ́n ó lò. Bí wọ́n ti gbọ́n nílé alárinà òun náà ni wọ́n gbọ́n nílé ìyàwó. Mo ní wọn yóò bá ẹkùn wa ní ibùba. Bí àyà ti gbọ́n náà ni ògúngbè gbọ́n. Àyà ń tiro, ògúngbè ń bẹ̀rẹ̀. Bí ó ti wù kí wọ́n máa jí ní abúlé tó, oko òun ni wọn yóò máa bá kùkùté wa. Mo rọ gbogbo yín pátápátá kí ẹ jáde lọ́wọ́ ọ̀wọ́ lọ́jọ́ ìdìbò, kí a sì hùwà ọmọlúàbí lọ́jọ́ ìdìbò náà. Bí wọ́n bá ṣe ohun tí ó bí wa nínú, ẹ jẹ́ ká ṣe sùúrù. Bí wọ́n bá tẹ̀ wá mọ́lẹ̀, ẹ jẹ́ kí a fi sosùn ká fi para. Ìdí ni pé ẹ̀rù ti ń bà wọ́n pẹ̀lú bí wọ́n ti ń rí èrò rẹpẹtẹ lẹ́yìn wa, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ẹgbẹ́ wa kì í ṣe ẹgbẹ́ tó ń háwó fún àwọn olùdìbò. Síbẹ̀ àwọn ènìyàn ń fẹ́ tiwa, pàápàá àwọn ọ̀dọ́. Ohun tó ń dùn wọ́n jù ni pé wọn ò rí ọ̀dọ́ lò láti ṣe jàǹdùkú lẹ́yìn wọn bíi ti àtẹ̀yìnwá mọ́. Gbogbo èyí tó jẹ́ ìpèníjà fún wọn, gbogbo èyí ló jẹ́ ìpèníjà fún wọn nítorí pé wọ́n mọ̀ pé ètò ìṣèjọba àwọn ó ti sú àwọn ènìyàn ìlú. Ṣebí gbogbo wa òun la rí màgòmágó ìbò tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Olómi. Gbogbo wọn pariwo pé bẹ́ẹ̀ ni. Àdìgún ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ ní mo fẹ́ kí ẹ mọ̀ pé irú rẹ̀ kò ní ṣàìfẹ́ wáyé nínú ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́nà yìí. Ìdí nìyí tí mo ṣe fẹ́ kí a gbáradì kí a sì wà ní ìmúrasílẹ̀ nítorí pé a lè sọ wípé yóò bóróbó kó lọ tìpọ̀n mọ́ ìrúkọ́. Bí ọmọdé bá sì mọ imí kí mi ṣu, ewékéwé òun ló yẹ kí a fi nu ìdí fún un. Dídùn ló kù tá a fẹ́ o, àwa ò jẹ́ kíkan mọ́. Gbogbo wọn tún ní ó ti sú wa. Àsìkò ti tó láti fi ẹ̀yìn àwọn arúgbó wọ̀nyí tì, kíkó wá wọn kí wọn ó padà sí abúlé wọn. Àwàsẹ́yìn tí alákàn ń wa ihò rẹ̀ òun ni wọ́n ń tukọ̀ orílẹ̀-èdè yìí láti ìgbà yìí wá. Ìdí nìyí tí mo fi ní dandan ni kí a jà fún ọjọ́ ọ̀la wa. Òní sì ni kì í ṣe ọ̀la mọ́. A fẹ́ bọ́ lọ́wọ́ àwọn olè,
tó ń fi gègé ìkọ̀wé tí wọ́n fi jí wa lówó tán, eégún bàbá ìsàlẹ̀ kò tún gbọdọ̀ ṣẹ́yọ láwùjọ wa mọ́. Ìdẹ̀rùn lókù tá a fẹ́ o, a ò fẹ́. Ìdẹ̀rùn lókù tá a fẹ́ o, a fẹ́ bọ́ lóko ẹrú àwa ara wa. Ọ̀pọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ò ní ń fẹ́ lọ. Ẹ jẹ́ ká ṣẹ́fún èyí pọ̀n lẹ́ẹ̀kan yìí. Bí yóò bá somi, ẹ jẹ́ kó somi. Bí yóò sì ṣẹ̀jẹ̀, ẹ jẹ́ kó ṣẹ̀jẹ̀. Wọn ò lè wá kú, irú wọn kì í róye lé bàbá wọn jẹ. Gbogbo wọn tún ní bẹ́ẹ̀ ni okú ohùn. Àdìgún ní àkótán ọ̀rọ̀ mi, mo fẹ́ kí ẹ mọ̀ wípé àṣeyọrí wa nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí ó ti dájú. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ènìyàn, pàápàá àwọn olè àti jẹgúdújẹrá olóṣèlú wọ̀nyí, òun ló ń fi wá ṣẹ̀fẹ̀ wípé àwa ọ̀dọ́ ò lè tukọ̀ orílẹ̀-èdè yìí, tí ọ̀pọ̀ ènìyàn sì ń sọ pé àsìkò tí a lè ṣèjọba ilẹ̀ yìí kò tíì tó. Ẹ má mẹ̀kàn, ojú yóò ti gbogbo wọn nígbẹ̀yìn, nítorí wípé Olódùmarè ti gbà fún wa náà. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wíwá tí ẹ wá, mo sì lù yín lọ́gọ ẹnu. Àjọṣe wa kò ní bàjẹ́ o. A kú ìmúrasílẹ̀ ìjọba tuntun. Ọjọ́ ọ̀la wa, gbogbo wọn tún dáhùn pé ojúṣe gbogbo wa ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún Àdìgún bó ti ń sọ̀kalẹ̀. Ṣẹ́gun àti Wálé ń wọlé padà láti ibi tí wọ́n ti lọ pàdé Àdìgún tó jẹ́ olùdíje tí gbogbo ẹgbẹ́ ọ̀dọ́ fà kalẹ̀ láti di ààrẹ wọn tuntun. Wọ́n bá bàbá tó bí bàbá wọn tí wọ́n ń pè ní òye làgbà ń wò tó jókòó sí ìta. Bàbá náà jókòó lórí àga àgbàntara kan báyìí, ó sì díjú mọ́rí lọ gbẹ̀ngbẹ̀ng. Ṣẹ́gun àti Wálé rọra kọjá lára rẹ̀ kí wọ́n má bàa jí i. Wọ́n ti dé ẹnu ọ̀nà tán kí òye làgbà ń wò kó tó pè wọ́n padà. Ó ní, èéṣe tí ẹ̀ ń kọjá lọ láì kí mi? Ṣẹ́gun ní, ẹ má bínú bàbá, a rò wípé bóyá ẹ̀ ń sùn ni. N ò kúkú sùn, ẹ mọ̀ wípé òye làgbà ń wò ni. Wálé ní, bẹ́ẹ̀ ni bàbá, àgbà kì í pirọrọ lásán, òye òun làgbà ń wò. Ibo lẹ ti wá ń bọ̀ lóòrùn yìí? Ṣẹ́gun ní, a lọ sí àtìlẹ́yìn fún ọmọ ẹgbẹ́ wa tó ń díje dupò ààrẹ ni. Bàbá náà ní, sí ọ̀dọ́ tí ẹ ní ẹ fà sílẹ̀ láti gbẹ ẹ̀tọ́ yín padà? Wálé ní, bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ń rẹ́ wa jẹ, a ò bínú. Wọ́n ń rẹ́ wa tà, a ò sọ̀rọ̀. Ìgbà tí wọ́n tún wá ń rẹ́ wa dànù yìí, a ò sáà lè káwọ́ lérán ká máa wòran wọn. Bàbá ní, ẹ káre, ẹ wá jókòó. Wálé àti Ṣẹ́gun gbé àga ìjókòó gbọọrọ kan jáde, wọ́n sì jókòó sí iwájú bàbá náà. Bàbá ní, ẹ ò rí i, ó dára ó sì tọ́ pé kí ẹ jà fún ẹ̀tọ́ yín. Bẹ́ẹ̀ òun la ò lè fi ọwọ́ yẹpẹrẹ mú jíjà fún ọjọ́ ọ̀la yín, nítorí pé ní ìgbà tí àwa wà ní ọ̀dọ́ bíi tiyín báyìí, ìlú ò rí rédèrèdè bó ṣe rí yìí. Àwọn tó ń ṣàkóso ìlú lásìkò tí a wà yìí, wọ́n jẹ́ kìkì àwọn onímọ̀ tara ẹni nìkan, àwọn afẹ́kájẹ mọ́fẹ́káyó tí fúnni lóko ìdí ọ̀pẹ ro. Síbẹ̀síbẹ̀, ẹ ò bá túbọ̀ mú sùúrù díẹ̀ sí i, nítorí pé àsìkò tí ẹ lè gba ẹ̀tọ́ yín padà lọ́wọ́ wọn láìsí wàhálà ó sì kù díẹ̀. Torí pé bí ọwọ́ ẹni ò bá tí ì tẹ ìkú idà tí a ní a fẹ́ béèrè ikú tó pa bàbá ẹni, àfàìmọ̀ òní kì í ṣe ikú tó pa bàbá, òun náà ni yóò padà wá pa ọmọ. Elédùmarè òní ẹ̀ bá bẹ̀ sí wọn pé kó bá yín da àárín wọn rú, kó kọ ẹ̀yìn wọn sí ara wọn, nítorí pé bí ẹ ti ń wò wọ́n yẹn, wọn ò ṣetán láti fi ipò agbára sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣetán láti ṣe é ní kàkà kí ikú má jẹ ṣèṣe, yóò fi ṣe àwàdànù ni. Kàkà kí kọ̀ǹkọ̀ má dùn ọbẹ̀, tapá títan rẹ̀ òní yóò lọ sí i. Sùúrù tó lọ́jọ́ òun lọ̀rọ̀ yìí. Ẹ ṣe sùúrù o. Igbá pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í ya. Sùúrù kì í pọ̀ lápọ̀jù, àfẹni tó bá ní ti tòun ò tó. Wálé ní, ẹ ṣeun bàbá, àgbà yín á dalẹ̀ o. A ti ní sùúrù tó, bí a bá tún ní sùúrù ju èyí lọ, agọ̀ ló kù. Ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ. Ẹni kí a dí ìsà ìjò pínpín, ìgbà wo gan-an ni a fẹ́ dẹ ìsà ìjò ọ̀hún? Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ pé tí ó bá pẹ́ tí túbọ̀sún ti ń sún, ọjọ́ tó bá sún kan ògiri òní yóò yíjú padà. Kí òwe kí ó máa jẹ́ ti ẹ̀yin àgbà o. Ó káre, òwe ni wàá máa pa, ò ní pa ènìyàn. Inú mi dùn fún ọ̀rọ̀ akọni tó ń ti ẹnu rẹ̀ jáde wọ̀nyí, ṣùgbọ́n ìlú ogun, ọ̀tẹ̀ àti wàhálà òní ẹ̀ ń lù yìí. Bẹ́ẹ̀ bó bá dún,
baálé ilé kò ní rójú gbélé, ìyàwó ilé gan kò ní rójú mú ìró, bẹ́ẹ̀ ni ajá ò ní rójú fún ọmọ rẹ̀ lọ́mú. Ogun ò rí bí iyán, bẹ́ẹ̀ ni kò rí bí ẹ̀kọ. Ìbẹ̀rẹ̀ ogun òun là ń rí, ta ló mẹni tí yóò rí ìgbẹ̀yìn ogun? Wálé ní ogun kẹ̀, àwa ò jagun o, ìka wa yìí òun ni a ó fi lé wọn dànù. A fẹ́ yọ wọ́n dànù bí ẹni yọ jìgá ni. Bí ẹyẹ burúkú ò bá ṣe é jẹ, ó ṣàyẹ kí ẹyẹ burúkú kó ṣe é jù dànù, ká lè padà lẹ́yìn ẹyẹkẹ́yẹ. Ó ṣe bí òwe o bàbá. Wàá rí òmíì pa. Ohun tí mo fẹ́ kí ẹ mọ̀ ni pé ohun tí àgbà rí lórí ìdùbúlẹ̀, bí ọmọdé bó bá gun igi ìrókò kò lè rí o. Ogun àti ọ̀tẹ̀ ni mò ń wò yìí, ọ̀nà òmìnira, ọ̀nà ẹ̀jẹ̀. Ṣẹ́gun ní ẹ fọkàn balẹ̀ bàbá, kò sí ogun ní ibì kankan, bẹ́ẹ̀ ni kò sí ọ̀tẹ̀. Ìbò wa òun ni a ó fi lé wọn lùgbẹ́. Kò burú o, ẹni tó mọ ìgbẹ̀yìn ọ̀rọ̀ ọ̀tá ọlọ́rọ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo wa kí a fọwọ́ lérán, ká máa wòye ibi tí ọ̀rọ̀ náà yóò já sí. Ẹ sáà má síwájú ogun, ẹ sì má kẹ́yìn ogun. Bẹ́ẹ̀ òun lẹ ò gbọdọ̀ ságun, nítorí wípé ènìyàn tó bá ságun, ènìyàn yẹpẹrẹ ní irú wọn. Òye làgbà ń wò, mo sọ yìí, mo dúró ná. Wálé ní ẹ fọkàn balẹ̀ bàbá, kò ní sí ogun. Òye làgbà ń wò dáhùn mọ́, ó dijú mọ́rí padà bí ẹni tó ti sùn. Wálé àti Ṣẹ́gun dìde, wọ́n sì wọ inú ilé lọ. Ọjọ́ ìdìbò pé àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ológun wọ́n kún gbogbo ìlú fọ́fọ́fọ́. Àwọn kan nínú àwọn ológun wọ́n da gàrétà bójú tí ẹnikẹ́ni kò fi lè rí ojú wọn. Ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn oníròyìn àti ti àwọn àjọ elétò ìdìbò òun nìkan ni òfin fi àyè gbà láti rìn lọ́jọ́ ìdìbò náà. Àwọn olùdìbò wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́, kò sí ogún mi ó tẹ̀mí. Bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti pọ̀ tó tí wọ́n fẹ́rẹ̀ ju àwọn olùdìbò lọ, síbẹ̀ ẹ̀rù ò bá àwọn olùdìbò. Kálukú òun ló ń dìbò lọ́wọ̀ọ̀wọ́. Àwọn kan ń padà sílé lẹ́yìn tí wọ́n bá ti dìbò tán. Bẹ́ẹ̀ làwọn kan nínú wọn ni wọ́n lọ wá ibì kan dúró sí nítòsí ibi tí wọ́n ti dìbò. Torí ohun méjì kọ́, bí ẹ bá rí ẹni tó ń la àgbàrá lásìkò ẹ̀rùn, ẹ má da irú ẹni bẹ́ẹ̀ lẹ́kun, ẹ sì má da lẹ́jọ́. A lè sọ pé kò ní rí bẹ́ẹ̀, kó lọ rí bẹ́ẹ̀ ni. Kí ológìnní sì tó pa odidi àgùntàn láàjìn, baálé ilé tí kì í bá ṣe olóorun ìyà yóò ti tají. Wọn ò fẹ́ kí wọ́n tún ṣe ìrú ìbò bí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Olómìnì. Gbogbo ọ̀dọ́ pátá òun káràmásìkí, ọjọ́ ọ̀la wọn ó ti jẹ́ kó wá wọn lógún. Òun ni wọ́n fi dúró sí gbogbo ibi tí ètò ìdìbò náà ti ń wáyé. Ètò ìdìbò náà ń lọ ní ìrọwọ́rọsẹ̀, àfi ibìkan ní apá òmù òkè tí ìròyìn sọ pé àwọn jàǹdùkú kan wọ́n ti jí àpótí ìbò gbé. Ohun tó jẹ́ kàyéfì ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà níbẹ̀ wọn ò rí wọn mú. Àwọn ọ̀dọ́ ìlú tó dúró nítojú tìyẹ tí àparò fi ń ríran gan-an òun ló mú àwọn jàǹdùkú náà. Èyí ló jẹ́ kí àwọn ènìyàn ìlú máa sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní ibẹ̀ wọ́n mọ̀ sí bí wọ́n ti jí àpótí ìdìbò ọ̀hún gbé. Wọ́n ní ìdí nìyẹn o tí wọ́n fi káwọ́ gbéra bí ọ̀pẹ tí iná mú. Àwọn ènìyàn ìlú wọn ò kúkú ní ìgbàgbọ́ elébele nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún mọ́, pàápàá láti ìgbà tí màkàrúrù tó ti wáyé lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Olómi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn òní àwọn ènìyàn sì ń kà sí àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́rùn. Gbogbo ìwà kò tọ́ tí wọ́n wù níbi ètò ìdìbò náà òun ni gbogbo ayé kúkú rí lórí ìtàkùn ayélujára. Èyí ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò náà wọn ò wá o láti wá ṣètò ìdìbò tó pójú owó. Wọ́n ní wọ́n kàn wá láti wá dúnkòkò mọ́ àwọn ará ìlú ni. Ó sì jọ gàté kò jọ gàté, kò wá máa fi ẹsẹ̀ méjèèjì tiro gàtégàté. Bí eégún àtiró bá wọlé tí èèyàn àtiró jáde ńbẹ̀, ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé òun náà ni ènìyàn àtiró tó jáde. Bí wọ́n bá tilẹ̀ ń pe ènìyàn ní àbìfún ràìràì, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó pa ìfun rẹ̀ mọ́nì. Bí wọ́n bá ń pe ènìyàn lólè, ó yẹ kí onítọ̀hún kó ṣọ́ra fún ọmọ ẹran gbígbéjó. Ẹni tí ó ti ojú ogun dé tí wọ́n ní ènìyàn 9 òun ló pa lójú ogun tó wá fẹ́ wọlé tó ti ọmọ adìyẹ 9 pa, ọ̀rọ̀ òrújú mọ́ o, nítorí pé bí ojú ò tilẹ̀ tó ìṣẹ̀lẹ̀ ojú ogun, ojú sáà tó ti lé. Àpótí tí wọ́n tún jí gbé lójú táyé yìí ó fi hàn pé òdodo òun ni gbogbo ohun tí àwọn ará ìlú ń sọ nípa wọn. Ọjọ́ kejì ìdìbò tó jẹ́ ọjọ́ àìkú òun ni wọ́n fi kíkéde ẹni tó jáwé olúborí nínú ìdìbò náà sí.
àwọn ènìyàn jókòó gbágbágbá sí ìdí ẹ̀rọ amóhùnmáwòrán wọn láti ìdájí. Gbogbo wọn ló fẹ́ mọ ibi tí ìrókò yóò wó sí. Etí tó bá gbọ́ àlọ ó yẹ kó gbọ́ àbọ̀ náà. Àwọn tí kò ráàyè dúró sí ìdí ẹ̀rọ amóhùnmáwòrán wọn àti àwọn tí ò ní ẹ̀rọ amóhùnmáwòrán wọ́n mú ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tí wọn lọ́wọ́ gírígírí. Gbogbo wọn ló fẹ́ fetí gbọ́ bó bá ṣe ń lọ. Wọ́n mọ̀ pé ìròyìn òkèrè bí òlé kan a máa dín. Ìbò kíkà bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ọ̀gbẹ́ni Àdìgún olóńgbégbá orókè. Gbogbo ibi tó sì ti ń jáwé olúborí ló ti ń na ẹgbẹ́ tó wà lórí ipò lánàbámi. Ìpínlẹ̀ 30 ló wà ní orílẹ̀-èdè àìnítìjú. Àdìgún ti jáwé olúborí nínú 25 níbẹ̀. Ohun tó sì fi tayọ ẹgbẹ́ tó wà lórí àlééfà ó lé ní 500 dáadáa. Kò sí àní-àní mọ́. Àdìgún ó ti jáwé olúborí náà torí kò sí ohun tó lè ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ 5 tó kù tó lè mú kí Àdìgún kó má jáwé olúborí. Àwọn ọ̀dọ́ ń fò fẹ̀rẹ̀ fáyọ̀. Ìdùnnú gba ọkàn gbogbo wọn kan torí ohun méjì kọ́ bí ó ṣe wípé Ọlọ́run ti bá wọn dójú ti àwọn tó ti ń sọ pé kí wọ́n lọ wá ibi jókòó síná torí pé àsìkò wọn kò tíì tó láti ṣètò ìlú. Inú gbogbo wọn ń dùn pé àwọn bọ́ kúrò lọ́wọ́ ìjọba amúnisìn. Wọ́n ń yayọ̀ òmìnira. Gbogbo wọn dúró ti ẹ̀rọ amóhùnmáwòrán wọn àti tasọ̀rọ̀mágbèsì. Wọ́n dúró síbẹ̀ gbágbáágbá torí bá méjì sì kọ́ bí kò ṣe pé bí a bá mú olè ó yẹ ká yan ni. Wọ́n fẹ́ mọ iye tí àwọn fi na ẹgbẹ́ tó wà lórí ipò ní pàtó. Nítorí àbíni tún bíni, nítorí àbèrè tún béèrè, kí ẹ̀sìn wọn kí ó lè yọ dáradára ni. Òjijì òní ẹ̀rọ amóhùnmáwòrán tí wọ́n ti ń wo èsì ìdìbò náà ń ṣojú mẹ́lúmẹ́lú. Ká tó ṣẹ́jú pẹ́ ó ti di wápé. Ìkànnì tí wọ́n ti ń wo ìkéde èsì ìdìbò náà ó ti dojúrú. Wọ́n sáré yí ẹ̀rọ amóhùnmáwòrán wọn sí ìkànnì mìíràn ṣùgbọ́n bákan náà òun lọ mọ́ sórí. Wọ́n wá sáré lọ gbé ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tó ti ń ké fatafata láti òwúrọ̀. Wọ́n yín títí orí ikọ̀ náà ni bí ọkọ̀ fẹnu sọlẹ̀. Ìgbà yìí òun wọ́n tó wá gbà pé gudugbẹ̀ fẹ́ já. Ọ̀pọ̀ nínú wọn òun ló sọ pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n ní bí ẹ̀fún ò bá fún ajá kò yẹ kí ó bá wọn jobi. Bí èdè ò bá sì di aáyán kò yẹ kó pète àti jó lójú adìyẹ. Wọ́n ní wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n ó ṣèrú ìbò èyí mọ́. Gbogbo ayé sáà ló ti rí pé ẹgbẹ́ ọ̀dọ́ òun ló jáwé olúborí. Àti sọ dídí erin di ẹ̀lírí kò ní ṣaláì nira. Àwọn ọ̀dọ́ ń fi ọwọ́ já orí. Díẹ̀ nínú wọn mí ìmí ẹ̀dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí ìpè ti ń wọlé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká wọn bẹ́ẹ̀ òní àwọn náà ń pè jáde padà. Lẹ́yìn bí 30 ìṣẹ́jú òní ẹ̀rọ amóhùnmáwòrán àti ti asọ̀rọ̀mágbèsì ló tún bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Gbogbo wọn pa lọ́lọ́ bí omi inú kété. Àwọn tó ti ń ṣàròyé tẹ́lẹ̀ nínú wọn wọ́n ti sinmi agbaja lẹ́sẹ̀kẹsẹ̀. Ìbò ìpínlẹ̀ tó kẹ́yìn òní àjọ elétò ìdìbò ń kà lọ́wọ́. Àfi bí wọ́n ti kéde pé ẹgbẹ́ tó wà lórí ipò tẹ́lẹ̀ òun náà ló tún jáwé olúborí padà. Kódà ohun tí wọ́n fi ju ẹgbẹ́ ọ̀dọ́ lọ ó pọ̀ dáadáa. Ṣé bí a ò bá tilẹ̀ sí ọdẹ rí àmọ́ ẹsẹ̀ kò lọ. Mélòó gan ni gbogbo ènìyàn tó wà ní ìpínlẹ̀ 5 tó kù tí wọn ò tí ì kà kó tó di wípé wọ́n dọ́gbọ́n sí ẹ̀rọ amóhùnmáwòrán àti ti asọ̀rọ̀mágbèsì. Bẹ́ẹ̀ ọmọ kan lára àwọn ìpínlẹ̀ 5 ọ̀hún òní ọ̀gbẹ́ni Àdìgún. Ìpínlẹ̀ wọn òun sì ló tóbi jùlọ nínú gbogbo àwọn ìpínlẹ̀ tó kù. Bẹ́ẹ̀ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kí a kó ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Àti wípé ó sorí palaba ó sorí pòóló ọmọ ẹni òun lọmọ ẹni. Yàtọ̀ sí èyí gbogbo ọ̀dọ́ ìpínlẹ̀ tó kù náà òun ló ń ṣe ti ẹgbẹ́ ọ̀dọ́. Dájúdájú ìrẹ́nijẹ òun ló wáyé. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni àwọn ọ̀dọ́ ti fọ́n sí ìgboro. Ṣé má fi oko mi dáná? Ọjọ́ kan òun là ń ṣèkìlọ̀ rẹ̀. Má sì tà á láwìn, má jẹ́ kó ṣẹ́kù. Ibì kan òun náà ni yóò padà yọrí sí. Olú ilé iṣẹ́ àjọ elétò ìdìbò òun ni wọ́n gbà lọ. Wọn ò jà bẹ́ẹ̀ ni wọn ò bà dúkìá jẹ́. Wọ́n ń fi ẹ̀hónú hàn ní wọ́ọ́rọ́wọ́ ni. Gbogbo wọn pátá òun ni wọ́n já ewé sọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń kọrin ọlọ́kan òjọ̀kan. Ẹ ti ń rẹ́wa jẹ ọjọ́ pẹ́. Ẹ ti ń rẹ́wa jẹ ọ̀nà jìn. A tún gba ẹ̀tọ́ wa padà tán. Ẹ fẹ́ yí wa lágbòdà síná. Ẹ fẹ́ kó adìyẹ wa dà sínú kùkú. Ẹ fẹ́ kó gbogbo wa dà sínú ságo. Obìnrin yín ti wòran oro. Àwòpin ìran ni. Èyí ẹsẹ̀ yìí yóò bù yín lọ́wọ́. Wọ́n tún yí orin wọn padà. Wọ́n wí pé ejò tó wá gìyàn èèrùn ó gbọ́jọ́ ikú.
odò yín ti gbégi níbù kò ní fi ara rẹ̀ sàn lọ. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan dúró ní ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn náà. Àdìgún sọ̀ nínú ọkọ̀ náà. Bí àwọn tí wọ́n ń fi ẹ̀hónú hàn ti rí i, òun gbogbo wọn ń pariwo pé ọlọ́lá jùlọ, tí wọ́n sì ń kọrin báyìí pé ìwọ la fi jẹ́, ìwọ làrẹwà tuntun, ìwọ la fi jẹ́, wọn ò bá tàkìtì kí wọ́n forí sọlẹ̀, ìwọ la fi jẹ́. Àdìgún gorí ọkọ̀, ó di ìkúùkù ọwọ́ ọ̀tún, ó sì na ọwọ́ náà sókè, ó ní ọjọ́ ọ̀la wa. Gbogbo wọn sì dáhùn pé ojúṣe gbogbo wa ni. Gbogbo wọn parọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́kẹ́ pamọ́ àti òró wọn lẹ́nu. Àdìgún ní inú mi dùn pẹ̀lú gbogbo yín ṣe tú yáyá jáde láti jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ yìí mọ̀ wípé àwọn ò lè fi ẹ̀tọ́ wa dùn wá. Inú mi sì dùn pé ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ ń là ń ṣe. A ò wá sí ibí láti wá jà tàbí láti ba dúkìá jẹ́. Ohun tí a fẹ́ ni pé kí wọ́n má fi ẹ̀tọ́ wa dùn wá. Mo ti sọ síwájú àkókò yìí pé bí ọ̀pọ̀lọ́ wọn ò bá mọ ọ̀nà odò mọ́, wọn á da ọ̀rọ̀ náà sí awúrúju ni. Àwa náà a ò kúkú ní ìgbàgbọ́ kankan nínú àjọ elétò ìdìbò náà. Àwa náà a ò kúkú ní ìgbàgbọ́ kankan nínú àjọ elétò ìdìbò wa tàbí ìjọba àpapọ̀ tẹ́lẹ̀. Ó kàn dunni lọ́kàn pé ẹni tí a ò bá fi ẹ̀yìn tì ká lè rí dídùn ọ̀sán mu, òun ló wá ń fúnni ní kíkan mu. Ẹ jẹ́ kí a pariwo dáradára kí ọ̀gá àjọ elétò ìdìbò jáde wá láti wá sọ tẹnu rẹ̀, kí wọ́n sì kéde wa bí ẹni tó jáwé olúborí. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ náà kò ní lè wọ̀. Gbogbo wọn tún bẹ̀rẹ̀ sí ní kọrin pé ọ̀rọ̀ náà ò ní lè wọ̀, ọ̀rọ̀ náà ò ní lè wọ̀, kájá ó dúró, kẹ́kùn ó dúró, káwá múrò ẹkùn káfí lájá lọ́wọ́, ọ̀rọ̀ náà ò ní lè wọ̀ o. Ọkọ̀ ọlọ́pàá 6 oníná lórí akérara ń pariwo tẹ̀lé ara wọn bọ̀ ní ọ́fíìsì àjọ elétò ìdìbò. Bí wọ́n ti páàkì, òun ni àwọn ọlọ́pàá ń dá àgèrè kalẹ̀ nínú àwọn ọkọ̀ náà bí ẹni da ìyèrè kalẹ̀ nínú àpò. Ọlọ́pàá tó sọ̀ nínú àwọn ọkọ̀ náà wọ́n dín díẹ̀ ní 50 ni. Gbogbo wọn òun ló gbé ìbọn lọ́wọ́ tí wọ́n sì dira bí sójà tó ń lọ sójú ogun. Wọ́n ń lé àwọn afẹ̀hónúhàn sẹ́yìn kúrò lẹ́nu ọ̀nà àjọ elétò ìdìbò. Àwọn tó ń fi ẹ̀hónú hàn náà ń bá àwọn agbófinró du ẹnu ọ̀nà. Ẹsẹ̀kẹsẹ̀ òní àwọn agbófinró ni wọ́n ju ẹ̀rọ tajútajú sí àárín wọn. Gbogbo wọn tún pẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní wúkọ́ bí ẹni tó gbé irun ológìnní mì. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ń somi lójú bí òjì aládé. Ẹnìkan nínú wọn gbé epo barafín jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ti aṣọ ìnujú pélébé bọ inú rẹ̀, wọ́n sì ń fi nu ojú. Bẹ́ẹ̀ ni àwọn kan tún ń so aṣọ náà mọ́ imú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ara wọn jọ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń kọ orin ọlọ́kankòjọ̀kan. Àwọn ọlọ́pàá dúró wámúwámú pẹ̀lú ìbọn lọ́wọ́. Wọ́n ń pariwo wípé bí àwọn afẹ̀hónúhàn náà bá kọjá àyè wọn, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún wọn ni. Gbogbo ìkìlọ̀ àwọn agbófinró wọ̀nyí kò kọ àwọn ọ̀dọ́ lóminú rárá. Bẹ́ẹ̀ ni kò já wọn láyà. Wọ́n fẹ́ sí ọ̀rọ̀ náà ní pátápátá láàfọ́jú ni. Àdìgún akékaka ó tún gun orí ọkọ̀ padà. Ó bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí àwọn agbófinró. Ó ń bẹnu àtẹ́lu bí wọ́n ṣe ju ẹ̀rọ tajútajú sí àwọn, pẹ̀lú bó ti jẹ́ wípé àwọn ń fi ẹ̀hónú hàn ní wọ́ọ́rọ́wọ́ ni. Ó ní bí àwọn ò bá rí ọ̀gá àgbà àwọn elétò ìdìbò, àwọn ò ní ibì kankan lọ. Fìrìfì ó ní ẹnìkan ju ìgò nínú àwọn tó ń fi ẹ̀hónú hàn náà. Ìgò náà balẹ̀ láàrin àwọn ọlọ́pàá ní ẹ̀gbẹ́ ọkọ̀ kan báyìí. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni iná sọ níbi tí ìgò náà balẹ̀ sí. Iná sọ lára ọkọ̀ náà, bẹ́ẹ̀ ni iná mú díẹ̀ lára àwọn ọlọ́pàá náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní paná lára àwọn ọlọ́pàá náà, ṣùgbọ́n kí wọ́n tó lè pa iná náà tán, díẹ̀ nínú wọn ti jóná dáadáa. Wọ́n sáré gbé àwọn tí iná mú náà lọ sí ilé ìwòsàn. Àwọn tó fi ẹ̀hónú hàn náà bẹ̀rẹ̀ sí ní pé bíríkótó. Wọ́n ń fọ̀rọ̀ jẹ̀wọ́ láàrin ara wọn. Kò pẹ́ púpọ̀ sí àsìkò náà, òní ọ̀gá ọlọ́pàá tó wà ní ibi ìṣẹ̀lẹ̀ náà fi gba ìpè kan. Lẹ́yìn tó gba ìpè náà tán, ó pàṣẹ fún àwọn ọmọọṣẹ́ rẹ̀ pé kí wọ́n máa yìnbọn. Ẹsẹ̀kẹsẹ̀ òní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè láti lé àwọn tó ń fi ẹ̀hónú hàn náà lọ. Ṣùgbọ́n ẹ̀rù bà wọ́n. Bẹ́ẹ̀ ni wọn ò yí ẹsẹ̀ padà. Orin tí wọ́n ń kọ nìkan òní wọ́n yí padà, tí wọ́n ń kọrin pé ẹni mélòó lọ́lọ́pàá lè pa o, ẹni mélòó lọ́lọ́pàá lè pa. Yéé ó pa wá tẹ̀rùn, yéé ó pa wá tẹ̀rùn, yéé ó pa wá tẹ̀rùn, ẹni mélòó lọ́lọ́pàá lè pa. Ọ̀gá ọlọ́pàá tún gba ìpè mìíràn. Lẹ́yìn tó gba ìpè náà tán, wọ́n dojú ìbọn kọ àwọn tó ń fi ẹ̀hónú hàn náà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lù wọ́n.
pẹ́ẹ́ òun gbogbo wọn tú, ẹni orí yọ òdìlé. Àṣé ènìyàn tó ní ẹ̀rù ajá kì í bá òun, olúwa rẹ̀ kò tí ì rí dìgbò lugiri ni. Ẹni wèrè bá pa ìyá ẹ̀, bó bá rí ẹni tí aṣọ rẹ̀ dọ̀tí jù yóò júbà ehoro. Ọ̀dọ́ mẹ́rin òun ló dèrò ọ̀run lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ìlú wa kan gbínígbíní. Ọmọdé ilé ò lè sunkún ọmú, àwọn àgbà ìlú wọn ò lè jóbi. Baálé ilé ti dojo, ọmú ti sí lọ láyé obìnrin, oyún inú gan ti ń ṣòjòjò. Àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní péjọ sí ilé àkọ́kù kan báyìí ní ení tere èjì tere tí ọjà ń kún. Gbogbo wọn mí gúlegúle, wọ́n mí ìmí ẹ̀dùn. Àwọn kan fi ọwọ́ járí, àwọn díẹ̀ ń jẹsẹ̀ mọ́lẹ̀, àwọn tí kò ní ẹ̀mí ìrọ́jú tí kò sì ní ọkàn àfòràn, àti àwọn tí àwọn ọ̀dọ́ tó kú tó súnmọ́ pẹ́kípẹ́kí wọ́n ń bu omi lójú bí egbére. Sí oníkángun a máa kángun sí ẹnìkan ju ẹnìkan lọ. Olórí àwọn ọ̀dọ́ ọ̀gbẹ́ni Dáramọ́lá òun ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó ní, ẹ wò mí, ẹkún òde bí ọ̀rọ̀ gbé ń dun ní o. Abẹ ti gé ọmọ lọ́wọ́ ná, bí a bá ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ kò wúlò mọ́. A ti kán lu odò èyí ná, bí a bá wá ń pariwo tútù kò mọ́gbọ́n lọ́wọ́ mọ́. Ìgbésẹ̀ tó bá kù tí a tún lè gbé òun ni kí ẹ jẹ́ kí a mú gbọ́ báyìí. Wálé ní, ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́. Bàbá òye làgbà ń wò, wọ́n sì sọ bẹ́ẹ̀ o. Olórí ọ̀dọ́ ní, kí ni bàbá wí? Ẹ wò ó, ọ̀pọ̀lọ́ ní bá a bá sọ̀rọ̀ débi ìrù ó ní ká fò ó. Aṣọ yìí ò bá ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà báyìí, ẹ̀pa ò bóró mọ́. Ohun tó bá kàn òun ni kí ẹ jẹ́ kí a mú gbọ́ báyìí. Ṣẹ́gun ní, a ṣẹ̀ṣẹ̀ tọ́ ọtí wò òní okùn bàǹtẹ́ ti já yìí. Bí a bá wá mu ọtí ọ̀hún tán, kí la mọ̀ tí yóò ṣẹlẹ̀? Bí odò bá kọ ìtù tó tún kọ ìwẹ̀, kò sáà ní kọ pípadà sílé. Bí ọwọ́ ò bá ṣe é sán mọ́, àákó lórí ni. Ẹ jẹ́ kíkó wá padà sílé òbí rẹ̀, ká gbà ká mú. Púpọ̀ nínú àwọn ọ̀dọ́ tó wà níbẹ̀ ní àbí o. Inú bí Dáramọ́lá tó jẹ́ olórí ọ̀dọ́ ní, àbí o èwo lẹ̀ ń ṣe? Pé kí a gbà kí wọ́n yàn wá jẹ délé àbí? Ká tẹ̀síwájú láti máa mu ìyà bí ẹni mu omi. Ojú gbà mí tì fún gbogbo yín pátápátá. Gbogbo ẹranko nígbó wọ́n pe ara wọn jọ. Wọ́n ní àwọn fẹ́ kọ ìyà lọ́dọ̀ gbogbo ọdẹ tó ń fi ojoojúmọ́ pa àwọn. Ọ̀pọ̀lọ́ dá lápá lórí ọ̀rọ̀ náà. Àkèré náà kán ní itan. Ẹ̀yìn ọ̀rẹ̀yìn àwọn ẹranko ní àwọn ò jà mọ́. Wọ́n ní àwọn fẹ́ fi ìjà náà fún Ọlọ́run jà. Mo béèrè lọ́wọ́ gbogbo yín, kí ni ti àkèré tó ṣẹ́ lápá àti ti ọ̀pọ̀lọ́ tó kán nítan nínú ìjà ẹranko àti ọdẹ? Síbẹ̀ àwọn ni wọ́n fara káásá. Ṣé tí wọ́n gbé àbí kò gbé? Fẹ́mi ti kú, Káyọ̀dé ti rọ̀run, Kúnlé òní wọ́n rán láàjò àrèmabọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Dèjì ti kú ikú gbígbóná lórí ọ̀rọ̀ yìí. Bí ẹ bá wá ní ẹ yọwọ́ ẹ ò jà mọ́, ṣé ẹ ò mọ̀ wípé tí wọ́n ti gbé nìyẹn ni? Bí ìgbà tí a kàn fi ẹ̀mí wọn ṣòfò lásán ni. Ojú kí ni kí àwọn ará ilé wọn kí wọ́n máa fi wò wá ná? Àwọn òbí wọn ò ní fi orí jìn wá láéláé. Àwọn fúnra wọn gan wọn ò ní yẹ́ ṣépè fún wa ní ọ̀nà ọ̀run. Ẹ má sì gbàgbé pé àṣesílẹ̀ kò ní àbọ̀ wá bá o. Ohun tí a bá ṣe ní òní, ọ̀rọ̀ ìtàn ni bó bá di ọ̀la. A ti bẹ̀rẹ̀ yìí ná, pátápátá là fọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀. Òun ni mo fẹ́ kí a fi ọ̀rọ̀ yìí ṣe, kí a lè rí ẹ̀yìn tó dáa fi sílẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ wa. Ìtàn ò sì ní gbàgbé wa láéláé. Àdìgúnlá òrí yìí, ta ló mọ̀ bóyá ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ ẹ́? Ìmọ̀ràn tó bá lè ràn wá lọ́wọ́ òun ni kíkó wá, kí ẹ máa mú wá báyìí. Wálé ní, ẹ ṣeun olórí ọ̀dọ́, ọ̀rọ̀ tí ẹ sọ dára, ṣùgbọ́n ó gba èrò. Ẹ ò mọ̀ pé mọ́nàmọ́ná ni olóògùn lè gbé. Olóògùn tó bá gbé para mọ́lẹ̀ yóò kan ìyọnu ni. Ìjọba màá ní. Wọ́n ṣòro bá fi gagbága o. Àwa sì nìyí, imí nìkan ni yímíyímí. Àwa sì nìyí, imí nìkan ò ní yímíyímí wá lè yí. Kò lágbára tí yóò fi yí gẹdú. Agbára èwo ni èkúté ilé ní tó ní òun yóò pe ológìnní níjà? Bí kùkùté ti wù kó kéré tó, bí ẹ̀fún ò bá máa fún ènìyàn tí èdè ò sì dí, kò ní gbìyànjú àti fi ẹsẹ̀ fà á tu. Ewújù tó ń gbìyànjú àti hu igi ọ̀pẹ ni, gbogbo eyín rẹ̀ òun ni yóò lọ sí. Bí ó ti wù kí ìjọba ó kéré tó, ìjọba ṣòro bá jà o. Bí Aláàfin bá wọ ṣòkòtò péńpé, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tí í ṣe. Bàbá tó sì torí rẹ̀ tó gbá ọmọ rẹ̀ létí, bí ó bá jẹ́ torí odò Ọ̀yà ni, irú bàbá bẹ́ẹ̀ yóò lu ọmọ pa. Ìjọba tí a sì ń fi ẹ̀hónú hàn ní wọ́ọ́rọ́wọ́, tí wọ́n ti yìnbọn pa ènìyàn 4 tán, bí ẹ bá wá fi ẹ̀hónú hàn ní tààrà, ta ló mọ iye ènìyàn tí wọn yóò pa? Àwa nìyí,
a ò ní apó, ọrùn, ọfà, òòka tàbí ìgbàdí tí a lè fi jà. Sí àdá àbí àáké tilẹ̀ ní a fẹ́ fi kojú ìbọn ni. Irin tútù ọmọ afòkò sọ̀rọ̀. Adágún omi tàbí omi kéékèèké òní alákàn ti lè fọ́pò. Bí ó bá dán wò nínú omi ńlá, omi á gbé alákàn lọ tó ń tepo rẹ̀. Ọmọlanke tó bá dúró de rélùwéè, ó ṣetán àti parẹ́ ni o. Ẹ ti ẹ̀gbọ́n náà kí a má fi ẹ̀tẹ̀ sílẹ̀ lọ máa pa làpálàpá pẹ̀lú bí a ti ṣe ìkìlọ̀ tó pé ẹnikẹ́ni ò gbúdọ̀ lo ohun ìjà olóró tàbí ohun tó lè pa ènìyàn lára lásìkò ìfẹ̀hónúhàn. Ta ló lórí láyà? Ta ló lórí láyà tó tẹ òfin náà lójú? Ta ni ọ̀dádá náà tó dá lúrú pọ̀ mọ́ sàpà? Ta ni ọ̀dádá náà tó dá lúrú pọ̀ mọ́ sàpà? Wèrè nìyẹn wo òun ló da ìfúrọ́ papọ̀ mọ́ eré san. Gbẹ̀ngà ni mo rí ọkùnrin náà bó ṣe sáré wọ àárín wa tó sì ju ìgò náà fìrìfì. Mo kàn rí ojú rẹ̀ fíré ni. Ẹsẹ̀kẹsẹ̀ òun náà ló sì tún ti sáré tó rá mọ́ àárín èrò. Ohun tó dá mi lójú ni pé ọkùnrin náà kì í ṣe ara wa rárá. Ó dá mi lójú tó àdá pé wọ́n rán sí àárín wa ni láti wá dá làlúrí náà sílẹ̀ kí wọ́n lè rí ohun fi kẹ́wọ́ pé à ń da àlàáfíà ìlú rú. Òun ló jẹ́ kí àwọn dáná ìbọn yá wa. Ọkùnrin náà ju ẹni tí mo ti rí ní àsìkò ìpolongo ìbò tó kọjá ní ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Olómi. Olórí ọ̀dọ́ ní ọ̀rọ̀ yìí ò rújú mọ́. Èmi náà rí ọkùnrin náà fírí kó tó pòórá máa ní èrò. Kò ju ẹni tí mo mọ̀ àbí ẹni tí mo ti rí. Ara àwọn ọ̀dọ́ alátẹnujẹ tí à ń wí náà nìyẹn. Kò burú. Ohun tí a ó ṣe ni wípé òjò sáré wọlé sí àárín wọn. Ó mí hẹlẹhẹlẹ bí ehoro tó ṣẹ̀ṣẹ̀ bọ́ lẹ́nu ajá. Ẹnìkan nínú wọn sáré dìde láti lọ yọjú wo ìta bóyá ọlọ́pàá ń lé òjò bọ̀ ni. Òjò ńlá agún bọ̀lọ̀ bí ìgò tí a ṣẹ̀ṣẹ̀ yọ nínú ẹ̀rọ amómitutù. Ẹni tó lọ yọjú wo ìta náà padà sínú ilé. Olórí ọ̀dọ́ ní kí ló ṣẹlẹ̀ Òjó? Òjó ní àwọn agbófinró wọ́n ti mú Àdìgún àti Akin o. Wọ́n sì ti mú wọn lọ sí stéṣàn wọn. Gbogbo wọn kọ hà. Wọ́n ní wàhálà dé. Olórí ọ̀dọ́ rìn lọ sí ọ̀nà ìta. Ó tún rìn padà sẹ́yìn. Ó ní kánnakánná ti ná ọmọ ẹ̀gà báyìí. Ìjà ń bọ̀. Ẹ wò ó, ẹni tó bá ní àdá kó lọ mú un. Ẹni tó bá ní àáké kó lọ mú un. A ní láti lọ gba Àdìgún àti Akin sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kẹ́mi ní àgbẹ̀dọ̀. Òkun kì í hó ruru káwọ̀ ní ruru. Ọká pa bàbá. Abìrù ṣòro pa ìyá. Paramọ́lẹ̀ ló pa ẹ̀gbọ́n. Ṣé ó yẹ kí ọmọ kan ṣoṣo tó kù kó tún máa bá wọn dẹ ṣàìjò bí? Ẹ rántí pé irú ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ rí lásìkò ogun Àgbẹ̀kọ̀yà. Ète òní wọ́n fi èyí dá. Wọ́n ti mọ̀ pé a ó tún yọjú láti wá fi ẹ̀hónú hàn. Gbogbo wa òní wọn yóò hé lọ bí ìgbà tí wọ́n he ìgbín tí wọn yóò sì kó wa dà sí àtìmọ́lé. Kò wá ku ẹni tí yóò kù ní ìgboro láti ja ìjà òmìnira. Ẹ jẹ́ kí a ṣe ọ̀rọ̀ yìí ní ẹ̀ṣọ̀ pẹ̀lẹ́ tí ejò ń gun àgbọn o. Ọgbọ́n inú òun lejò ń lò. A kì í fi wàdùwàdù ré ìdà lórí ìkọ́. Ẹni tí kò bá ní bá mi mú irú wọn kò yẹ kí wọn ó sẹ́wẹ́n. Bí ènìyàn bá sì fi ọgbọ́n jìjà rẹ̀, kódà bí irú ẹni bẹ́ẹ̀ bá ní ẹni ní ìgbìmọ̀, bó fi gbogbo ọjọ́ ayé tó fi rojọ́, yóò padà jẹ̀bi ni. Èmi ní àbá kan o. Àbá wo òní Kẹ́mi ní? Àbá tó lágbára ni. Báyìí òní orí kìíní ìwé ìtàn ọ̀nà òmìnira òun ló parí. Orí kejì òun la ó ti máa tẹ̀síwájú láìpẹ́ lágbára Ọlọ́run Olódùmarè. Yíyún tó bá di ọjọ́ Ẹtì, ọjọ́ Friday tó ń bọ̀ yìí, a máa tẹ̀síwájú lórí orí kejì. Àbá wo òní Kẹ́mi ní? Àbá tó máa lágbára mà ní. Ẹ máa fọkàn bá mi bọ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ọlọ́run ní pa mí, kò ní pa ẹ̀yin náà. Ẹ má gbàgbé o láti ràn wá lọ́wọ́ bí a ó ṣe tẹ ìwé tí àkọlé rẹ̀ ń jẹ́ Ṣùàrà èyí tá a kà tán. Bẹ́yìn náà bá ṣe tán láti ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti wo abẹ́ fọ́nrán yìí, ẹ rí account number àti orúkọ mi àti email address mi àti phone number mi tó ń lọ lábẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, ẹ̀yin lè pè mí. Bẹ́ẹ̀ bá sì fẹ́ fowó ránṣẹ́, ọ̀kan nínú àwọn account number yìí ò ní kẹ́ fi owó náà ránṣẹ́ sí. Lágbára Ọlọ́run Olódùmarè, ọ̀dà owó ò ní dá ẹnì kọ̀ọ̀kan wa. Abíọ́dún ni mò ń jẹ́ o. Bàbá mi òun ló ń jọlá wòye. Ó dìgbà kan náà.